Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ọ̀dẹ̀ òdòdó arólébí mo kí yín. Lọ́sẹ̀ tó kọjá lọ, a béèrè ìbéèrè méjì ní iléeṣẹ́ Àdùkẹ́ ọmọ abúlé. Ṣùgbọ́n ó dùn wípé àgbà Sunday ló gba ẹyọ kan láti ìlú Ìbàdàn. Wọn ò gba méjèèjì fún di eléyìí, wọn ò ní lè gba ẹ̀bùn nílé iṣẹ́ wa. Àwọn ìbéèrè tá a bá fi síta, aláǹfààní láti jẹ ẹ̀bùn rẹpẹtẹ nílé iṣẹ́ wa o. Ṣùgbọ́n tá a bá gbé ẹyọ kan tá a gbà kejì, kò sẹ́bùn o. Mo á fẹ́ ṣe ìparí òwe tí ọ̀sẹ̀ tó kọjá lọ ká tún wá fi ìbéèrè míì síta. Ìbéèrè ọ̀kan péré ni ti tòní. Tá a bá wá gbà owó ńlá ló bá dé torí pé àsìkò ọdún la wà yìí. Ọdún náà yóò dẹ̀ bá gbogbo wa láyé. Ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Ìbéèrè wa ọ̀sẹ̀ tó kọjá lọ. A sọ wípé òwe ni ẹ bá mi parẹ́ ó tó ṣe bí òwò ẹ̀yin àgbààgbà ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi. Òwe ni wọ́n máa pa wọn yẹn pààyàn. A ní ojú yíyá kò jẹ́ kí àwòkù tóbi lẹ́yẹ. Ìkà kò jẹ́ kí paramọ́lẹ̀ ó dàgbà. Ojú yíyá kò jẹ́ káwòkù tóbi lẹ́yẹ. Ìkà kò jẹ́ kí paramọ́lẹ̀ ó dàgbà. Àlọ́ ní ti kejì, àlọ́ o. Àgbààgbà méjì sùn a ò mórí a ò mọ̀dí. Àgbààgbà méjì sùn a ò mórí a ò mọ̀dí. Ẹ̀yin ni o. Ẹ̀yin ni o. Ìbéèrè wa ti tòní, ẹ bá mi parí òwe náà. Ẹni tó kọ́ ilé tó tún kàn, àìsí ti agbára kọ́ o. Ẹni tó kọ́lé koríko tí kò sì lè parí ẹ̀ kì í ṣe ti ọ̀lẹ. Ẹni tó kọ́ ilé tó tún kàn, àìsí ti agbára kọ́. Ẹni tó kọ́ ilé koríko tí kò lè parí ẹ̀ kì í ṣe ti ọ̀lẹ. Ẹ bá mi parí ẹ̀. Lọ́sẹ̀ tí ń bọ̀ á tún pàdé. Ẹ jẹ́ ká máa fìyàn sípò èèyàn nítorí ìgbà tí èèyàn bá gbéṣe èèyàn dé kó má bá wa lẹ́jà fún kó má bá wa lójijì nítorí pé èèyàn àbìdí èèyàn lèyìn ó mọ̀ jẹ́. Àdùkẹ́ ọmọ abúlé yín ó kí yín o. Ayọ̀ tàlàáfíà láti fi pàdé lọ́sẹ̀ tí ń bọ̀.